Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Aṣọ tó bá dára máa rà fọ́mọ mi. Ẹ̀wù tó bá dára máa rà fọ́mọ mi. Gèlè tó bá dára máa rà fọ́mọ mi. Nítorí tí n bá lógún ẹrú kì í yáwó fa ọgbọ̀n. Tí n bá lógún ẹrú kì í yáwó fa ọgbọ̀n. Ọjọ́ tí n bá kú o, ọmọ láṣẹ gbélé. Bàbá lókè jẹ́ kọ́mọ mi wọlé dé. Nítorí ọmọ aláṣọ láyé, ọmọ láṣọ. Ọmọ aláṣọ láyé, ọmọ láṣọ. Nítorí ọmọ aláṣọ láyé, ọmọ láṣọ. Ọmọ aláṣọ láyé, ọmọ láṣọ. Ohun tó bá dára máa rà fọ́mọ mi. Aṣọ tó bá dára máa rà fọ́mọ mi. Ẹ̀wù tó bá dára máa rà fọ́mọ mi. Bàtà tó bá dára máa rà fọ́mọ mi. Nítorí bí n bá lógún ẹrú, ìyàwó fa ọgbọ̀n. Tí n bá lógún ẹrú, ìyàwó fa ọgbọ̀n. Ọjọ́ tí n bá kú o, ọmọ láṣẹ nílé. Bàbá lókè jẹ́ kọ́mọ mi wọlé dé mi. Nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Nítorí ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Ọmọ láṣọ láyé, ọmọ láṣọ. Ẹ káàsán èèyàn wa nílé. Orúkọ mi ni Funmi Kuti. Àtúndé lénìí lórí ètò wa èdè àti àṣà. Èdè àti àṣà wa ní ilẹ̀ Yorùbá. Bí a ṣe máa ń sọ, èdè wa ó ṣe pàtàkì, ó ṣe kókó. A fẹ́ kí àwọn ọmọ wa ní ibikíbi tí wọ́n bá wà kí wọ́n máa kọ́ èdè wa, kí wọ́n máa sọ. Ní èní, ọrẹ Olúwa yóò máa ka àkọ́sórí adìyẹ mi fún wa. Lẹ́yìn eléyìí, a ó máa tẹ̀síwájú ní orí nọ́mbà kíkà tí à ń kà láti 11 títí dé 20. That is number 11 to 20. We will continue counting it in English and Yoruba. Tá bá parí eléyìí, a ó bọ́ sí abala ta ló mọ̀. Ẹ máa bá wa kà lọ. Ìyá mi, ẹyin tí mo rà, mo tọ́jú rẹ̀, ó sì dàgbà. Lọ́sàn ọjọ́ kan, ẹyin kì mọ̀ pé ó ti jẹ lọ. Bàmá sí kòtò, òjò sì pa. Bàbá bá mi gbé, bíbẹ̀ tí mo gbé, bíbẹ̀ ló ń bọ̀ láì farapa. Oyin mẹ́wàá, ọba mẹ́sàn-án, orúkọ rẹ̀ lé, ọmọdé kú. Àbá ló ń dà. Ìyá mi, ẹyin tí mo rà, mo tọ́jú rẹ̀, ó sì dàgbà. Lọ́sàn ọjọ́ kan, ẹyin kì mọ̀ pé ó ti jẹ lọ. Bàmá sí kòtò, òjò sì pa. Bàbá bá mi gbé, bíbẹ̀ tí mo gbé, bíbẹ̀ ló ń bọ̀ láì farapa. Oyin mẹ́wàá, ọba mẹ́sàn-án, orúkọ rẹ̀ lé, ọmọdé kú. Àbá ló ń dà. Ó ṣé púpọ̀ ọrẹ Olúwa. Ní báyìí, àwa náà nílé, ẹ̀yin òbí wa, dáàdì wa àti mọ́mì wa, ẹ bá wa pe àwọn àbúrò wa, ẹ jẹ́ ká jọ kọ orin yìí. Onílù wa ó ti yá. Adìyẹ mi, èyí tí mo rà, mo tọ́jú rẹ̀, ó sì dàgbà. Lọ́sàn ọjọ́ kan, èmi kò mọ̀ pé ó ti jẹ lọ. Ó bọ́ sí kòtò, òjò sì pa. Bàbá bá mi gbé, gbígbé tí mo gbé, gbígbọ̀n ló ń gbọ̀n láì farapa. Ó yẹ́yin mẹ́wàá, ó pa mẹ́sàn-án, ó mú kan relé, bọ́mọdé òkú, àgbà ló ń dà. Adìyẹ mi, èyí tí mo rà, mo tọ́jú rẹ̀, ó sì dàgbà. Lọ́sàn
ó ń sọ̀rọ̀ nípa adìyẹ tó yẹ́yin mẹ́wàá tó pa mẹ́sàn-án tó wá mú ọyọ kan ṣoṣo lọ sí ilé. Ní tí a bá fi ṣe ọ̀rọ̀ wé ọ̀rọ̀ àlàyé ẹ̀, ó túmọ̀ sí wípé àwọn ọmọ wa ká tọ́jú wọn dáadáa, kọ́jọ́ ọ̀la wọn kó bá lè jẹ́ ọjọ́ ayọ̀, ọjọ́ ìdùnnú fún àwọn òbí àti àti ń tọ́jú wọn láti ilẹ̀ wá, kí wọ́n di èèyàn ńlá, kí wọ́n di èèyàn olókìkí, kí wọ́n dẹ̀ di èèyàn tó mú àwùjọ wa yangàn. Last week, we started our counting from 0 to 10. And this week, we will continue from 11 to 20. Ní ọ̀sẹ̀ tó kọjá, a ka òǹkà wa láti òdo títí dé ẹ̀wá. Ní ọ̀sẹ̀ yìí, a ó máa tẹ̀síwájú láti 11 títí dé 20. 11, 11, 12, 12, 13, 13, 14, 14, 15, 15, 16, 16, 17, 17, 18, 18, 19, 19, 20, 20, 11, 11, 12, 12, 13, 13, 14, 14, 15, 15, 16, 16, 17, 17, 18, 18, 19, 19, 20, 20. Ní báyìí, abala ta ló mọ̀ òun la wà báyìí. Ìbéèrè àkọ́kọ́, báwo ni a ṣe ń kí onídìrí ní ilẹ̀ Yorùbá? Ta ló mọ̀ o? Ojúgbòòrò. Ojúgbòòrò la máa ń kí onídìrí. Wọ́n sì dáhùn wípé òyáyà o. Bí a ṣe ń kí onídìrí ní ilẹ̀ Yorùbá nìyẹn. Ìbéèrè kejì, báwo la ṣe ń kí alágbẹ̀dẹ ní ilẹ̀ Yorùbá? Báwo la ṣe ń kí alágbẹ̀dẹ ní ilẹ̀ Yorùbá? Ta ló mọ̀ o? Àrọyè. Tí a bá rí àwọn alágbẹ̀dẹ ni àwọn tó ń ṣe ọkọ́ àti àdá, nǹkan tí a fi ń rọ oko, tí a fi ń roko ní ilẹ̀ Yorùbá. Àwọn tó ń rọ ọkọ́, tó ń ṣe gbogbo àwọn nǹkan ìwọ̀nyí, àwọn náà ń pè ní alágbẹ̀dẹ. Tí wọ́n bá fẹ́ kí wọn, wọ́n á kí wọn wípé àrọyè o. Ìbéèrè kẹta, kí ni Yorùbá cheese ní èdè Yorùbá? Cheese tí òyìnbó, nǹkan tí òyìnbó ń pè ní cheese, kí ni à ń pè ní èdè Yorùbá? Ta ló mọ̀ o? Wàrà ni o, wàrà. Wàrà ní Yorùbá ní orúkọ tí Yorùbá ń pè cheese ní èdè Yorùbá. Ìbéèrè kẹrin, tí Yorùbá bá sọ wípé òkété bọ́rù, kí ló túmọ̀ sí o? Òkété bọ́rù. Òkété bọ́rù ó túmọ̀ sí wípé kò sí àtúnṣe mọ́. No remedy. There is no remedy. Bóyá tí nǹkan bá ṣẹlẹ̀, tí wọ́n bá lọ sọ́tún, tí wọ́n lọ sósì, tí wọ́n ní kò sí nǹkan tí a lè ṣe mọ́. Yorùbá sọ wípé òkété bọ́rù. So tí ẹ bá gbọ́ òkété bọ́rù ní ọjọ́ mi, èyí túmọ̀ sí wípé kò sí àtúnṣe mọ́. Tó, ní báyìí, ibi ni a ó parí ètò wa ti èní sí. A lérò wípé ẹ ti gbádùn ètò wa dáadáa. Ẹ̀yin dáàdì wa àti mọ́mì wa nílé, ẹ bá wa pe àwọn àbúrò wa jọ
ẹ jẹ́ kí wọ́n máa kọ́ Yorùbá. Àwọn uncles wa náà nílé, àwọn tí kò gbọ́ Yorùbá, ẹ jẹ́ kí wọ́n fetí sílẹ̀ kí wọ́n máa kọ́ àwọn èdè wa yìí dáadáa. Èdè wa ó dùn, ó lárinrin. A ó tún máa mú ètò yìí, a ó tún máa mú sí wá ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, orúkọ mi kò yí padà, Funmi Kuti. Ẹ ṣé, ó dìgbà kan náà. Ohùn àní là ń gbé lárugẹ.